Yọba ya láyà. MKO Abiola. Rárá sà, kò ń ṣe MK mínísítà Wálé. Ìwọ jẹ̀bi tó wálé tó mọ sùn síta. Comfort for ẹ̀bùn ńlá ló jẹ yẹn. Mo mú yẹn relé. Okay sà. Lord. Ọ̀gá o, ẹ wà àgbàlagbà tó ń useless ara ẹ̀ kiri. Tó bá ń pé bí irú ọmọ kékeré là ń ṣerú nǹkan báyìí kọ́, kí ló máa sọ fún wa? Wọ́n. Ebi ń pàyà láyà wọn. Wọ́n tọrọ oúnjẹ lọ́wọ́ mi o.